Almiskinubilahi àwa lọ kó àwọn ọmọ kan wá sórí tẹlifíṣàn. wọ́n lọ lè kó àwọn kan sórí tẹlifíṣàn. àwọn ọmọ Miskinubilahi rẹ̀ ó ṣe jásìkò tí mo sọ lẹ lọ kó àwọn ọmọ yẹn wá kó máa wá jẹ́rìí. Almiskinubilahi ó ṣe jásìkò tí bàbá wa sọ̀rọ̀ òun lẹ́wọ́n lọ lè kó àwọn kan wá àtọkùnrin ká tóbìnrin pé àwọn bàbá wọn ni ó. kí ló ṣe láti jọ́tẹ̀ tí ń ṣe tẹ̀fsírì yín lásìgbà tí bàbá yẹn ti kú kí ló ṣe àwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ kó wọn mọ́ra. kí ló ṣe láti jọ́tẹ̀ tí ń ṣe tẹ̀fsírì tí bàbá ní ti kú wá pa àwọn ọmọ nìyẹn kó wọn mọ́ra kí wọ́n mọ jókòó bàbá wọn nítorí pé orúkọ àmì ìdánimọ̀ fẹ́ tó lórúkọ ni. téèyàn bá ti ń sọ ẹ̀ ń fẹ́ lójú sí i. bẹ́ẹ̀ bá ti sọ ẹ̀ ń fẹ́ ọ̀rọ̀ ni ẹ̀ ń fẹ́ lójú sí ni. because irọ́ kan lèyìn ó pa irọ́ kan tó pa yẹn kó o tó sọ irọ́ yẹn dòótọ́ ẹgbẹ̀rún irọ́ ló tún wá pa. ẹnìkan bá gbé Almiskinubilahi ó gbajúmọ̀ pẹ̀lú orúkọ yẹn èyí sì sọmọ bàbá yẹn àwọn ọmọ bàbá yẹn ò jẹ́bẹ̀ àrórí pa wọn mọ́ kí ló mú tá àrórí pa wọn mọ́ má gbé orúkọ olóòkọ là ń wí síìtì àfa ńlá síìtì àfa jíríjísù ló ń jẹ́ bẹ́ẹ̀ à ń sọ̀rọ̀ mo sọ̀rọ̀ ń bì àkọ́ ikú ló ni mo sọ ọ̀rọ̀ ọ̀rọ̀kọ́. bàbá Mudeerul Markaz wọ́n sọ̀rọ̀ ń bí àwọn ọ̀rọ̀ òótọ́ òní tí bàbá sọ ọ̀rọ̀ ọ̀rọ̀kọ́. because má distort history. ẹ má bà ìtàn ẹ má bà jẹ́ ẹ má dorí ẹ̀ kodò. òun là ń sọ. òun là ń sọ fún yín. mo wá rí ẹnìkan wọ́n wá wípé orúkọ tóun jẹ́ yìí o níjọ súnà òun ni wọ́n sọ náà sọ òun bẹ́ẹ̀ orúkọ tóun jẹ́ ìtọ́ sọ ní súnà irọ́ nìyẹn torí síìtì àfa ńlá síìtì àfa jíríjísù ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹni tí wọ́n bá sọ lórúkọ yẹn jíríjísù lòun náà máa jẹ́ wọ́n máa gbé jíríjísù àfa ńlá bíi Imam Sayuti Abdulrahman ló ń jẹ́ ẹlòmíì wọ́n máa jẹ́ Sayuti Abdulrahman ni Sayuti yẹn orúkọ ìlú ni ìlú ẹ̀ ni ó ń jẹ́ Asiyuti yẹn òun ni wọ́n fi ń sọ ọ̀pọ̀lọpọ̀ wa ní mọ̀ Abdulrahman yẹn mọ̀ Asiyuti yẹn ni wọ́n fi ń pè ẹ o. bó ti rí nìyẹn. ó wá lè mú bọ̀ ó lè máa jẹ́ orúkọ nísìn orúkọ tèmi Muhammad Habeebulahi lórúkọ tí wọ́n sọ mí ó wà nù certificate birth certificate mi bẹ́ẹ̀ ẹni tó jẹ́ Habeebulahi yẹn bàbá mi ni wọ́n àti tọ́jú rẹ̀ pa orúkọ yẹn rẹ̀ wọ́n sọ mí bẹ́ẹ̀ wọ́n wá fi kún wípé Bàátúndé Bàátúndé yẹn àǹtí bàbá wa ló ń pè mí bẹ́ẹ̀ wọ́n yìí lè pe Habeeb wọ́n á pe Bàátúndé ìyẹn irú ẹ̀ nìyẹn má gbé orúkọ olóòkọ là ń wí ẹlẹ́ẹ̀kejì má jẹ́ orúkọ olóòkọ tí wọ́n bá sọ ẹ́ lórúkọ yẹn wọ́n fi wá àlùbáríkà ẹni àkọ́kọ́ ni ẹ wá papọ̀ orúkọ ò papọ̀ orí kìí ṣe lè papọ̀ àbí àlàjẹ́ àbí sọ kò papọ̀ ìyẹn odidi kan ẹlẹ́ẹ̀kejì Almiskinubilahi bàbá sì dínkù ìdúró òsì ló ń jẹ bẹ́ẹ̀ ẹnìkan ò jẹ ṣáájú ẹ̀ ó sì bí àwọn ọmọ yẹn èyí tó wá Markaz ń bí àrímọ̀ sí ìwẹ̀ mọ́ lẹ́nìkan bá gbé Almiskinubilahi ó gbajúmọ̀ pẹ̀lú orúkọ yẹn èyí sì sọmọ bàbá yẹn àwọn ọmọ bàbá yẹn ò jẹ́bẹ̀ àrórí pa wọn mọ́ kí ló mú tá àrórí pa wọn mọ́. kí ló mú tá àrórí pa àwọn bàbá Almiskinubilahi mọ́ àwọn ọmọ Almiskinubilahi.
àwa lọ kó àwọn ọmọ kan wá sórí tẹlifíṣàn. ẹ má lọ lè kó àwọn ọmọ kan sórí tẹlifíṣàn. àwọn ọmọ Almiskinubilahi rẹ̀ ó ṣe jásìkò tí mo sọ lẹ lọ kó àwọn ọmọ yẹn wá wọ́n máa wá jẹ́rìí. Almiskinubilahi ó ṣe jásìkò tí bàbá wa sọ̀rọ̀ òun lẹ́wọ́ lọ lè kó àwọn ọmọ kan wá àtọkùnrin ká tóbìnrin pé àwọn bàbá wọn ni ó. kí ló ṣe láti jọ́tẹ̀ tí ń ṣe tẹ̀fsíìrì yín lásìgbà tí bàbá yẹn ti kú kí ló ṣe àwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ kó wọn mọ́ra. kí ló ṣe lájọ́ tẹ́tí ṣe tẹ̀fsíìrì tí bàbá ní ti kú ẹ̀ wá pa àwọn ọmọ ní ẹ̀kọ́ mọ́ra kí wọ́n mọ jókòó bàbá wọn nítorí pé orúkọ àmì ìdánimọ̀ fẹ́ tó lórúkọ ni. bẹ́ẹ̀ bá ti ń sọ ẹ̀ ń fẹ́ lójú sí i. bẹ́ẹ̀ bá ti sọ ẹ̀ ń fẹ́ ọ̀rọ̀ ni ẹ̀ ń fẹ́ lójú sí ni. because irọ́ kan lèyìn ó pa irọ́ kan tó pa yẹn kó o tó sọ irọ́ yẹn dòótọ́ ẹgbẹ̀rún rọ́ ló tún wá pa. láti lè sọ irọ́ ẹyọ kan dòótọ́ lójú gbogbo ayé ó fi ẹgbẹ̀rún rọ́ ó fi gbà nídìí. ìyẹn ní bọ̀dá ń sọ̀rọ̀ lọ. ááyà yẹn tó kà. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا. gbogbo tá à ń sọ yìí zikiri là ń ṣe yẹn kò rán àwọn èèyàn létí kí wọ́n ṣe dáadáa zikiri ni kò rán wọn létí kí wọ́n má parọ́ zikiri ni. kò rán àwọn èèyàn létí kí wọ́n má ṣe dáadáa wọ́n sì má parọ́ zikiri ni ìwọ̀n náà. kò rán wọn létí kí wọ́n ṣe eré zikiri ni. kò rán àwọn èèyàn létí kí wọ́n ṣe eré zikiri ni. kò dárúkọ Ọlọ́run zikiri ni. dárúkọ Ọlọ́run zikiri ni. gbogbo zikiri Ọlọ́run wa ni man a'rada an zikiri. من أعرض عن ذكري فإن له معيشة ضنكا. gbogbo ọ̀rọ̀ títí bá fi rántí sí ẹni tó bá gún rí ń bẹ̀. فإن له معيشة ضنكا. ìgbésẹ̀ ayé tí ó lè ní òbí. ونحشره يوم القيامة أعمى. níjọ́ gbèdé àlùkìyámà á gbé dìde lẹ́ni tó fọ́ lójú. قال ربي yóò wáyé pé wọ́n lọ́hùn mi لما أشرتني kí ló أعمى dé tó fọ́ mi lójú. وقد كنت wọ́n ti بصيرا. ríran rí. قال كذلك Ọlọ́run ní bẹ́ẹ̀ ni. أتتك آياتنا فنسيتها. gbogbo ta fi ránṣẹ́ sí èyí àwọn àyà tá à ń ké fún èyí àfi ránṣẹ́ sẹ́ fanẹ̀sí ìta ó gbàgbé ẹ̀. وكذلك اليوم تنسى. èyí náà bá ti gbàgbé wọn náà nù. وكذلك نجزي من أسرف. ẹni tó bá ṣe àṣejù tó nánà àpà nínú ẹ̀mí tó nánà àpà nínú ìbálò tó nánà àpà nínú gbogbo nǹkan. ولم يؤمن بآيات ربه. ó bá àwọn ohun àmì wa gbọ́ ó bá àwọn òfin wa gbọ́. ولعذاب الآخرة أشد وأبقى. ìyà tó ń bẹ lọ́run ó le ju táyé lọ wà á bùkọ̀ ìyẹn ó tún ṣẹ́kù táyé máa tán torí yóò kú ìyà táyé tó kú yẹn ìyẹn tán yẹn àmọ́ tọ̀run òun kò èèyàn tún ní kú mọ́ wà á bùkọ̀ yóò máa jẹ́ lọ gbére. أفلم يهد لهم كم أهلكنا قبلهم من القرون. ṣé wọn mọ̀ bẹ́ẹ̀ ni. كم أهلكنا قبلهم من القرون. nínú àwọn generations ويمشون في مساكنهم. tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ fi masakinihim níbi ààyè wọn. إن في ذلك لآيات لأولي النهى. ولولا كلمة. ọ̀yà àbámi. ó kọ téèyàn jẹ́ èèyàn gbọ́dọ̀ máa jẹ́ ó kọ bàbá rẹ̀ yìí tí bàbá ń bá wa sọnù ìgbé ó kọ yìí àmì ìdánimọ̀ gbogbo ẹni tó bá ti ló kọ ni gbogbo ìta wa ń ṣe yìí à ń ṣe ìkìrántí fáwọn èèyàn pé ẹgbù wa rẹ ẹ ṣe dáadáa ẹ má gba ọlá ọlọ́lá kẹ gbẹ́tì tí ìdílé lábẹ́ ọlá ọlọ́lá bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tó bá dijọ́ gbèdé àlìkìyàmá irú ẹni bẹ́ẹ̀ ọlọ́run ló gbèdé láfọ́jú bó bá wá di afọ́jú yóò máa bèèrè pé ọlọ́run ló fi fọ́ mi lójú mo yìí rìn láyé ọlọ́run ní bẹ́ẹ̀ lórí rẹ̀ ń lò tọ́sùn gbogbo ń ta ní oṣù láyé ògbàgbé àwọn náà wá palẹ̀ ìyàmọ́ díọ̀ lẹ́ni ìyàtà wọn ọlọ́run ló wá ṣẹ́kù kò ní tán tó bá ti wá kú láyé ìyàtà yóò tọ́sùn pátálì kìyàmọ́ ní tán. Naam.